Ìlàlẹ̀ téńté òwe. Ìlàlẹ̀ téńté òwa. Ìlàdòṣùpá o ìlàlẹ̀ téńté. Gbogbo ọmọ ọ̀ràngún lé láìmọ̀ fi gègé lọ́rùn èmi ọ̀ràngún lé láọmọ ògbó èkọlá. Ọmọ àgbàrá mẹ́ta tó sàn gba òde lálọ́jọ́ ọjọ́ sí ilé bàbá wọn. Ìkọ́ gbà pérín, ìkọ́ gbò kejìgbò, ìkọ́ tó kù ló lọ sàn gbalẹ̀ Adéjọ́rìn ní máa gbọ́n lọ. Ibi apẹ̀rin sí là ń pè ìlọ́bùn pẹ̀rin, ibi apàgbò sí là ń pè lókè èjìgbò, ibi àṣẹ̀ṣẹ̀ tẹ̀dó sí là ń pè ní sẹ́dólé bàbá wọn, ibi abápẹ́lẹ́dẹ̀ sí báyìí là ń pè lókè ìyẹ̀dẹ̀ nílé Ọ̀ràngún lé la ọmọ ògbó èkọlá. Ọmọ tèwétèwé ni mo lọ yàn kan nílé bàbá wọn, ìwòwò ni mo lọ rìn éyàkàrà. Ọmọ ògbìn lágbègùn, ọmọ ògbìn gùngìlá, ìlà ń so lóko, ògún mi dùgbẹ́dùgbẹ́ lókè àjà. Ẹja múláká lọ rẹ̀ émú jẹ́ ẹyọkà mọ ògùn fi wọmọ ládàgbà. Ìlàládé wẹ̀yìn òkú kó rà dérí. Ọ̀ràngún lé láwọn máa so èlómi ìlòlòṣù Ọ̀ràngún lé láwọn ọmọ ògbó èkọlá. Ojú Ọ̀ràngún lọ kìyọ mẹ́mú ojú Ọ̀ràngún lọ kìyọ òmùgùrọ̀. Tí bá kọ̀ Ọ̀ràngún lọ́wọ́, Ọ̀ràngún máa so èlómi ìlòlòṣù. Ọ̀ràngún máa so èlómi ìlòlòṣù. Iyán lẹ́ ń jẹ lọ́dọ̀ bàbá tẹ̀yàn Ọ̀ràngún lé láwọn ọmọ ògbó èkọlá. Ẹ pé ìlàlẹ̀ téńté òwe. Ìlàlẹ̀ téńté òwa.